Olódùmarè ọba kọ́dá ayé, ọba tí ò lórogún tí ò lọ́bàkan, ọba tí ò láya débi pé yóò bímọ, ọba àsomọ́ṣe kábíyèsí o. Ìbá gbogbo ojú tó wò mí, ìbá gbogbo etí tí ń gbọ́ mi, mo ṣe bẹ̀yìn tó lódùmarè kó lé ayé lílo ẹjọ́ yẹ mí o. Wọ́n ní bó bá ti pẹ́ tá a rí rẹ ni ẹkú àti làákì rẹ ni ọmọ Oòduà ó tọ́jọ́ méjì tọ́jọ́ mẹ́ta ara ò lè bí o. Èmi rèé Àjọkẹ́ àpèdè àràmọ́ pé tàná tí ń fètèpèdè tí ń ṣe déédéé létí ẹni lédè gẹ́gẹ́ bí ó déédéé ṣe fi rájọkẹ́ àpèdè ó ní wàá mọ̀ pèdè àdùnsí tí aráyé. Mo dé lóde tòní lórí ètò yín ètò wa Àjọkẹ́ oníbàǹtẹ́ ọ̀rọ̀ níbi tá a ti tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú bàǹtẹ́ ọ̀rọ̀ mi tá a fi gbàṣà Yorùbá lárugẹ. Àkọ́lé ọ̀rọ̀ mi lóde tòní ni ìyàwó dòdò mi. Tá là ń pè níyàwó? Kí ni ìtumọ̀ ìyàwó? Kí ni sábàbí tó fa ọ̀rọ̀ náà tá a fi ń pẹni náà ní ìyàwó? Ẹ mú gègé òun tákàdá kájọ bomi ọgbọ́n mu. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ fi ìtàn kékeré kan tó yín létí. Ọmọbìnrin kan wà ní ìlú ńlá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Wúràọlá Adéṣẹwà. Ó jẹ́ ọmọbabìnrin àkọ́kọ́ tó jẹ ní ìlú Ìwó Olódù ọba tẹ́nigbọ́lọ́mọ atẹ́nitògọrẹ. Wúràọlá Adéṣẹwà rẹwà púpọ̀, ṣùgbọ́n Olódùmarè ò fi ìwà jíǹkí rẹ̀. Bó bá rágbàlagbà wò wọ́n bíntín, bórí kò là kò sagbe abẹ́kọ́ sí wọn la, kò sẹ́ni tó jọ lójú. Èmi ò sì báwì nígbà pé òun nìkan lọmọ ọba tí kábíyèsí ìlú náà bí. Àsìkò wá tó tí Wúràọlá ládé lórí, kò sẹ́ni tó lè fẹ́, gbogbo wọn ti mọ̀ pẹ̀lú ìwà rẹ̀. Irú wá ògìrì wá, kódà àwọn èèyàn jàǹkànjàǹkàn ńlẹ̀ Yorùbá náà wá, wọ́n fẹ́ fi Wúràọlá ṣàyànú ilé wọn. Bí Ṣàngó Olúkòso àyàrá ná, bí Ògún, gbogbo wọn náà wá láti fẹ́ Wúràọlá. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè farada ìwà rẹ̀ torí Wúràọlá ẹnìkan kò jọ lójú. Àwọn èèyàn bíi ti bí epo Olódùmarè kọ́ ló ṣẹ̀dá èèyàn. Nígbà tó wá yá, Ọ̀rúnmìlà bàbá Àgbọnmìrègún, òun náà ṣe tó fẹ́ láya nílé, ó bá bi Ifá léèrè gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Olódùmarè wá wí fún pé lóòótọ́ ni ó ráyà ṣùgbọ́n gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀. Ọ̀rúnmìlà rìnrìn ó dé ìlú Ìwó Olódù ọba, ó wọ ààfin bẹ́ẹ̀ lọ, ó ṣàlàyé fún kábíyèsí ohun tó gbé wá. Kábíyèsí wá ní èmi náà lọ́mọbìnrin tí mo lè fi fún ọ, ṣùgbọ́n màá fún ọ ní ìdánwò ọjọ́ méje kan, tó o bá ti yege Wúràọlá jẹ́ tiẹ̀. Ọ̀rúnmìlà wà ní ààfin ọba Àwó fún odidi ọjọ́ méje. Oríṣiríṣi ẹ̀gbin Wúràọlá Àwó bíntín, kódà apó tí bàbá mi fi máa ń dífá Wúràọlá tó fi dáná kó lè jò kíákíá. Wúràọlá ò tiẹ̀ rí tiẹ̀ rò rárá. Ọjọ́ méje pé Ọ̀rúnmìlà ò sọ̀rọ̀, kò wí gbóhùn, gbogbo tí Wúràọlá bá wí àtúmọ̀ rẹ́rìn músẹ́ sí ni. Kábíyèsí wá ní ìwọ ló ní sùúrù tó báyìí, mo fọmọbìnrin mi fún ọ. Torí sùúrù la fi ṣọkọ obìnrin, ìwọ tó lè faradà fún odidi ọjọ́ méje ńlẹ̀ mi, ó dá mi lójú pé ó ṣe ìtọ́jú ọmọ mi dáadáa. Wúràọlá tẹ̀lé bàbá mi dáàfin rẹ̀ nílùú tiẹ̀ gangan. Nígbà ó wá débẹ̀, àwọn èèyàn wá ní bàbá ta lélẹ̀, níbo lélẹ̀ ti wá, ibo lẹ ti mú wá. Ọ̀rúnmìlà wá dáhùn pé ìyá Ìwó lélẹ́yìí, ìyá Ìwó dòdò mi, ìyá tí mo jẹ́ ìlú Ìwó òun gangan lélẹ̀. Ìdí rèé tán fi pé gbogbo ọmọbìnrin tó bá wọnú ilé ọkọ ní ìyá Ìwó. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé èyí táwọn bàbá wa ń lò nígbà láíláí gangan ni aya, náà fi mọ̀ pé aya rere lọ́ọ̀dì ọkọ. Ẹ̀yin ò tiẹ̀ wò pé àwọn obìnrin tó wà láàfin kábíyèsí, àwọn olórí láàfin, kí ló dé tó fi ń pè wọ́n ní aya ọba tí wọn ò mọ̀ pé wọ́n ní ìyàwó ọba? Nítorí pé aya gangan lọ̀rọ̀ táwọn Yorùbá máa ń lò. Àmọ́ ìṣẹ̀lẹ̀ t'Ọ̀rúnmìlà tó ṣẹlẹ̀ náà fi ń pe gbogbo obìnrin ní ìyàwó. Èmi ò níyàwó ọ̀tọ̀nà o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tó tọ̀nà jù ní aya nínú ilé ọkọ. Ẹ mọ̀ pálálàyé ni mí, wọ́n sì mọ ṣàlàyé pẹ̀lú ìtàn tó di kálukú mú fún yín kó lè yé yín yéké. Gbogbo ọkùnrin nínú ilé tí àwọn ìyàwó yín bá ṣe bákanbàkan, ẹ lọ mọ̀ pé sùúrù la fi ṣọkọ obìnrin, ẹ fi t'Ọ̀rúnmìlà ẹ fi kọ́gbọ́n. Níbi kẹ́ ẹ lè jèrè aya, kẹ́ ẹ lè jèrè ọmọ náà ni. Ẹ dákun ẹ bá wa fi sùúrù tó. Ẹ dákun ẹ jẹ́ mọ fèé ṣe lọ. Ẹ mọ̀ pé bó bá tún lẹ́nu ó kù níkùn mi gangan. Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́ àpèdè àràmọ́ pé tàná. Ẹgbẹ́ Aláké ní sẹ́lí àwọn bàbá tèmi báyìí sí bá wà nílé Erinjogún ọlá. Ó díjọ́ mi ọjọ́ rèé.